about maternal. I think we're going on. When it comes MD, Bismillahirrahmanirrahim. Come MD. Overlook so do you use the memo. Allah Akbar. I'll say it again in English. I thank everybody to come here today. At the same time, how many of us who have witnessed the last year and not witnessed this year? Allah Akbar. Well, we thank Almighty Allah for giving us the chance to still stand in front of you today and to see each and every one of you today again. We thank Allah a lot for His mercy. Bismillahirrahmanirrahim. Kituma ba adura lo. Before I started my prayer, Almighty Allah, He has sent to us a warner. That's Rasulullah sallallahu alaihi wasallam. To warn us, not only one thing, but as His messenger. To do what? To propagate and to preach His words. All His constitutions, the way of life, the complete way of life in Islamic way, in Islamic monotheism, has been given to us through Prophet Muhammad sallallahu alaihi wasallam. It has been given. It has been given to all other people too, like Moses. That is Musa, and Nabi say alayhi salatu wasalam. Musa. It has been given to Isa, Abraham, alayhi salatu wasalam, Adam. But it said to complete my mercy upon all of you, I sent Prophet Muhammad to all of you. He has sent Prophet to us to remember some from his constitution and his message given to the Prophet Muhammad sallallahu alaihi wasallam. His message to him to send it to all mankind. He said, Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad. Allah Muhammad sallallahu alaihi wasallam. Prophet Muhammad, tell each and every one of the human being on earth, both woman, jinn, and everything, that I am the only one. The reason why I'm the only one, when I sat on my table and started drawing and put the plan down, how to control the world, nobody's with me except only me. Just only me. I'm the only one who was there. When I started creating the whole world, it's only me. Nobody behind me. How come all other people choose another thing that I created as their God to worship? That is very ridiculous and it's impossible. That's why God says, if you don't worship me, you worship what I created. That's why you see some other people, they go inside, they go to the bush, cut the tree, carve it out in the form of their great grandfather. They put it down and say this is their God. You can easily see that they are astray. That's why in the Surah to Fatah say, Itina Surat al-Mustaqim. So only Tawajo Kosivina, Kiolo, Cosidada Felicokawa. Eba no group Allah get on so only Cosika, Afimican, Mio Bimenico Bimi, Emil need me, Mio need me. He will going a papo, Kele, Fessimimo. Sinti modani te ba wile simi amonten sin dem na moni eyin na mi na moni ki gbogbo yin mo simi gbogbo yin ke papọ̀ nde ayé te ba le simi mo àwọn malaika to wa lọ́dọ̀ mi to fún mi lọ́tọ̀. So ejo to role e ka múra sí ẹ̀sìn wa ẹ̀sìn le ma fi jẹ́ kí wájú Ọlọ́run kò senti oni ku kullu nafsi sa'iqatul maut. So mutabale se lodi tan lola ennamal marihu hadisu badawo Ọlọ́run ọba èyí tá ti ṣe nísìn mọlúdì tá ṣe na ti nabi Muhammad nabi Rasulullah sallallahu alaihi wasallam. Ta say, not to call you that, but in Namademarihu Adisu Bada, what is the past tense? We are now on the new year, a new Moludi today. So we thank Almighty Allah for giving us the chance to be here, each and every one of us. So, one Baba, ki Oloba, to Nia, to Nio, Kowala Mama Sallallahu Alaihi Wasallam, Ofuani, Migugun, Ofuani for Kambale. Egebi, you don't see Buni Kataman Konunu as a latu. Only Atatnabi illa Asbagabi ni Mati, only Wallon Waba, only Otifi, Sora, to Nick Motifi Sowa.
gbọ́n o ti fi sọ wa ní ìwọ ọlọ́run ọba àwa ti wà nínú ààbò rẹ blessing ẹ tí o bá ṣe tí àná Muhammad sallallahu alayhi wa sallam o ò lè kọ́ wọn lé o lè yẹ wa sí àmọ́ owó tá àná Muhammad sallallahu alayhi wa sallam òun wò mọ́ra wa la ẹlẹ́ṣẹ̀ ni wa afọ́jú ni wa a ò mọ̀nà àfọlọ́wọ́ ọba nìkan ló mọ̀nà kí ọlọ́run ọba tó láyé tó lọ́run kọ́mọ́sá yìí ká tún ṣe ọ̀pọ̀lọpọ̀ irú eléyìí láyé àṣìbí tó ti mutí àṣìbí tó ti ń ṣèṣekúṣe àwa jókòó nígbè torí tani torí Rasulullah sallallahu alayhi wa sallam ibi káwa wá sí àyẹ́sí àwọn míín pé lóòótọ́ wọ́n ní sirik ni àmì mi ò ká fún sirik ńgbà tí àwọn woman being ní each and every woman being tá a ṣe pati á lóun fi ọjọ́ bí fúnra wọn àwọn èèyàn míì náà tí wọ́n ní bàbá tó tẹ ìlú wọn dúró tí wọ́n làwọn sọ̀jọ̀ ọdún pé ìjọ ni bàbá wọn pé báyìí ìjọ báyìí ló kú kí ló dé táwọn náà lè fi ṣàjọyọ̀ fún Ànábì Muhammad tó lọ́wọ́ náà sí wa Ànábì Muhammad rìpọ́tà àtọ̀lọ́wọ́n ọba ni kí ló sọ ọgbà tọ́lọ́ sọ ọlọ́run ló ń rán sí yín ó ní dandan kẹtẹ̀lé tẹ́ ẹ bá ṣe ní wà á ti hù láwà àti Rasulullah lọ́lọ́run sọ ṣíṣe yé ọlọ́run ni ẹ tẹ̀lé òjíṣẹ́ ẹ sì tẹ̀lé kí ni ẹ tẹ̀lé àwọn tó ń rántí tó tẹ̀lé tẹ́ ẹ bá wá tẹ̀lé kọ́ kí ni ó máa ṣẹlẹ̀ ìyà kí sàkóso gbé òfin kalẹ̀ ẹ̀sìn kẹlẹ́ tẹ̀lé ẹni tó bá mú kí ló ṣe wọn mú lọ prison òfin tọ́lọ́run àárín fi ń pọ̀ jù pé àárín ọlọ́run ló ti ká rọ́ọ̀lọ́ òfin so àmọ́ àwa dúpẹ́ lọ́jọ́ òdòdó ní wípé àwa jókòó sí ibì kan a ní nǹkan ṣe ipá ní nǹkan ṣe àmọ́ àwa fi gbogbo táìmù yẹn àfilẹ̀ fún ọlọ́run àtàná Muhammad sallallahu alayhi wa sallam ibi ká fi pọ́n ọlọ́run lé ọlọ́run tá ká fi pàǹdàbì lé àbá pàǹdàbì lé ọlọ́run la pọ́n lé àpàǹdàbì lé tàbá ìsìn wa pàǹdàbì lé ọ̀lẹ́ àtúpọ̀ ọlọ́run lé ní adúgbò pọ̀ lọ́dọ̀ ọlọ́ọ̀ba ọlọ́run jí ká sórí gbé ẹnì kọ̀ọ̀kan wa ọlọ́ọ̀ba sì bẹ̀rẹ̀ léyìí ọlọ́run jí ká padà pẹ̀lú ìdùnnú ẹnì kọ̀ọ̀kan tó wá bí lónìí yìí pẹ̀lú ìrọ̀rùn pẹ̀lú ayọ̀ á fi padà sílé àní bá ìbànújẹ́ ńlé àsìbà ní bá ìbànújẹ́ lọ́nà ẹnìjọ́ tó bá ń palẹ̀ ọlọ́run já gbélé o ẹnìjọ́ tó bá ń pọ̀nà ọlọ́run já wà lọ́nà ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa á bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú bismillah awa parẹ́ náà fẹ́ alhamdulilayi gbàtà bá ní fìjà túká o ṣéwù tó dé náà tó sì ṣe kí ni ẹlẹ́ẹ̀karùn ni o ṣètò ọlọ́run ni o ti sàn nábì ẹni tó bá ṣètò ọlọ́run ti sàn náà Muhammad sallallahu alayhi wa sallam ọlọ́run ó ti dandan kọ́lọ́ náà ṣe tiẹ̀ títí ẹ náà àti tó jáde ara rẹ gbogbo nǹkan rẹ èyí tó mí àti tí ọlọ́run fọwọ́ bànújẹ́ kan o púrúfù ọmọ gidi ni o ṣe púrúfù mùsùlùmí gidi ọlọ́run kọ́ bá ń pọ́n wọn náà lé ìwọ́ pàn nábì lé ni àmọ́ ọlọ́run ni ó wà pọ́n wọn náà lé ẹni tó bá pàn nábì lé ọlọ́run ni ó ṣẹ̀ṣẹ̀ fóun náà ọlọ́run ti lọ́ọ̀rẹ́ òun ni ìgbọ́lọ́run ló ń dáadáa kò filẹ̀ kò gbé Ànábì jáde ó fi pamọ́ sára Ádámù náà ló fi pamọ́ sí ìgbà tó tún gbé jáde náà ó tún dé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam olóòtú máa wá sí gba bàbá ọwọ́ mú ìjọ ti Ànábì Muhammad tá a jẹ́ ìwà tá a jẹ́ tó fi kan rọ̀ báyìí ntọ́nà ló ń fún un nígbà tó lọ́wọ́ máa sọ fún inna ataynaka al-kawthar ó ní mo ti fún ẹ ní oróúnjẹ jẹ tán ayé àti làlùkìyámà ara oróúnjẹ àjẹjẹ tán ayé àti làlùkìyámà náà wà ní kínísì náà làwọn náà pinnu èyí ó ti dandan ká pín bẹ́ẹ̀ ẹni tó bá tẹ̀lé Ànábì wàláhì yóò pín bẹ́ẹ̀ ńgbà tí wọ́n ń ṣe oníbẹ̀yà ìsìlámù ò ní gòkè inú ẹ̀ wá bàjẹ́ ọlọ́run wá ní àmọ́bànújẹ́ wà náà Muhammad sallallahu alayhi wa sallam ó ti dandan kó o jẹ́ orí àjẹtán ayé àti tàlìkíyámà iná lọ́wọ́ ṣẹlẹ̀ lónìí tọ́lọ́ ń ká akó mùsùlùmí àṣì nínú àwọn ọlọ́tí àṣì ibi tí wọ́n ti ń bọ òòṣà àṣì ibi tí wọ́n ti ń bọ abẹ́ obìnrin àṣì ibi tí wọ́n ti ń bọ ejò àṣì ibi tí wọ́n ti ń bọ màálù àwọn wá dúró alọ́lọ́run làwọn dúró jì tó wọ́lọ́run náà mọ́sà wọlé ojú òní mọ́sà dó tàwa náà ibi tá a bá ti ṣe la ilaha illallah tá a ti ṣe mọ́dún tó dáná mọ́ mọ́sà lọ́la àṣìlá wọ́lọ́ mọ́sà dó tì wá wọ́lọ́ mọ́sà gbàdúrà wa mọ́sà sínú fún wa àti bí táwọn kàpítà rẹ̀ kọ́ wọ́lọ́ mọ́sà gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa ìwọ́lọ́run ló ń gbàdúrà ẹ̀dá ìwọ́lọ́run ló ń ṣàánú ẹ̀dá mọ́sà ṣàánú wa bismillahir rahmanir rahim allahumma kulli qawli bi kada wa kana lahu lawili wa huri buskuri allasi wadaita kara ahinkara abukara kunnar kara inna allaha kana alima kina allasina yazkuruna allaha qiyama qu'udan wa la junubi ذكرنا في السماوات والارض ربنا ما خلقت أساباتنا سبحانك النار ربنا إنك ما تدعي لنا فقد يسيت مسؤول من الناس ربنا إننا سمعنا مناديا ينادي بالإيمان أن آمنوا بربكم فآمنا ربنا فاغفر لنا ذنوبنا وغفر لنا سيئاتنا وتوفنا مع الأبرار ربنا وآتنا ما وعدتنا على رسولك لا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد إذ جاءتهم آيات قالوا لمن أفتانا تمسنا ما أوتي رسول الله الله أعلم حيث رجع رسالته فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم بدرارا ويمددكم بأموال وبنين ويجعلكم جنات يعلم ما لا ترجون الأكبر فاتحنا أتينا بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين
اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك أبتر اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والهادي لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله قدر العظيم سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله رب العالمين صلى الله عليه وسلم صلوا على النبي الكريم aki àwọn bàbá wa ustaz wa imam Bọ́lá Al-Ìlọrí imam ọmọ alálùbáríkà tó máa ń jogún mọ́ Ọlọ́run á fi tayín lọ́rẹ gbogbo àwọn ọmọ yín Ọlọ́run á ṣe ọlọ́mọ alálùbáríkà ẹ ṣe gan gbogbo àsálátù subratul mutakikina wọn ni kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ yín pé ilé àtọ̀nà tẹ́ fi sílẹ̀ ìgbàkigbà tẹ́ máa padà sílẹ̀ láyọ̀ àti ìdùnnú báyìí làwọn padà balẹ̀. La ilaha illallahu àdúpẹ́ o la ilaha illallahu àdúpẹ́ la ilaha illallahu àdúpẹ́ o la ilaha illallahu àdúpẹ́.